Mama jadi cemu. Lihat kamu faham betul baik. Ah, jam tanah tu baru ni. Oh, le shérif. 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 Ah, bah, shérif. Bah, je connais un verre d'âme. Shérif. Bon, le riz, il est là. Oh, des gens, ils sont là. Oh, des gens, ils sont là. Ils sont là. Je suis là. Ah! Maluko. Wobi, mawa. Mo la lo nbe esi ti mo gbe wa ni. Da. Jagun esi. Ta pe yin, yo ta pe yin. Esi balabalabolo. Balabolo ko do mo pe. Esi balabolo. Esi bala. Mo me de tubu. Le ka fa mi tun bayi. Ah, o jam tanu to ba ni. Mo de ti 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 be. Go! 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 Go!
a ti sẹsin social media ndẹ ti n beri bu aye ki se ri yẹrẹ wura rẹ wura rẹ mu ẹ ti n gẹsi aye rẹ ti si a le ma ba ma po social media ọjà wọ ni. Tẹ̀kífù ní ìwà kí a fẹ́ ṣe báyìí. Ẹ kí ẹ kẹ̀ ṣe fáwọn fáwọn sí ẹ kẹ́kẹ́ ṣẹ̀sìkáàbì sí YouTube kẹ̀lẹ́mọ̀ ìwẹ̀sẹ̀ yìí. Ìyí ti ta